In the beginning God created the heavens and the earth. The earth was without form and void, and darkness was over the face of the deep. And the Spirit of God was hovering over the face of the waters. And God said, "Let there be light." And
Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, again, we thank you because you have brought us here for a new thing. Bàbá lẹ́ẹ̀kan sí a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé a mọ̀ pé ẹ mú wa sí yìí fún ohun tuntun. We know you are going to teach us another new thing in the Bible study of today. A mọ̀ wípé ẹ máa kọ́ wa ní ohun tuntun nínú ẹ̀kọ́ Bíbélì ti ọjọ́ tòní. Because you are always new in all things. Torí pé àwa mọ̀ wípé nínú ohun gbogbo lẹ jẹ́ tuntun. You create new things every time. Ẹ dá ohun tuntun ní gbogbo ìgbà. You show all things at all times. Ẹ fi ohun gbogbo hàn ní gbogbo ìgbà. You provide little children all times. Ẹ mú kí àwọn ọmọ kéékèèké kí ó wà ní gbogbo ìgbà. And so therefore we know for sure you are going to teach us new things that make us to be above the powers of darkness today. Nítorí náà àwa mọ̀ dájúdájú wípé ẹ ó kọ́ wa ní ohun tuntun pàápàá jùlọ àwọn ohun tí yóò mú wa gbélékè ju àwọn alágbára òkùnkùn lọ. And so therefore God the Father, Son and the Holy Spirit Nítorí náà Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ àti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. hold our hands, Ẹ di ọwọ́ wa mú. hold our spirit, Ẹ di ẹ̀mí wa mú. hold our spirit of concentration, Ẹ di ìwà mú kí àwa bá lè fi ọkàn wa sí ohun tí ẹ ó kọ́ wa. so that we will understand what you are going to teach us. Kí àwa ká bá lè ní òye tó péye nípa ohun tẹ́ ó kọ́ wa. And give us the grace to abide Kí ẹ sì fún wa ní oore ọ̀fẹ́ láti lè tẹ̀lé wọn. and to do your will in the name of Jesus. Àti láti lè ṣe ìfẹ́ rẹ ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gba àdúrà. We are going into another study of the Bible study. Báyìí à ń tún láǹfààní mìíràn láti lọ sínú ẹ̀kọ́ nípa wíwo ẹ̀kọ́ Bíbélì. But before we go on, Ṣùgbọ́n kó tó di pé a tẹ̀síwájú, we need to see certain things about our lives and then pray. a nílò kí a ṣe àgbéyẹ̀wò nípa àwọn ìgbé ayé wa lẹ́yìn èyí ká sì lọ láti gbàdúrà. Having looked at the life of King Saul, Lẹ́yìn ìgbà tí a ti wo ìgbé ayé ọba Sọ́ọ̀lù, we discovered that Saul, having heard from Samuel the end result of disobedience, nígbà tí a ti gbọ́ tán, nígbà tí Sọ́ọ̀lù ti gbọ́ láti ẹnu Sámúẹ́lì èyí tí yóò ṣe ìdájọ́ òpin ìwà rẹ̀, which was that the Lord would deliver Israel and Saul into the hands of the Philistines. èyí tó jẹ́ wípé Ọlọ́run yóò mú àwọn ará Ísírẹ́lì àti Sọ́ọ̀lù tìkára rẹ̀ sí ọwọ́ àwọn ará Fílístínì In the war, nínú ogun jíjà, and that his sons àti wípé àwọn ọmọ rẹ̀ and the host of Israel àti gbogbo ogun Ísírẹ́lì will be with Samuel, that is, they will die in the war. èyí ni pé gbogbo ogun àwọn ọmọ Ísírẹ́lì àti Sọ́ọ̀lù fúnra rẹ̀ wọ́n kú ní ojú ogun náà. Saul fell flat, Sọ́ọ̀lù sì ṣubú gbọọrọ sílẹ̀, became afraid, ẹ̀rù sì bà á for he had not eaten all the day torí pé kò tí ì jẹun kankan láti gbogbo ọjọ́ and all the night. àti láti òru àti láti ọ̀sán. Perhaps he was fasting. Pàápàá bóyá ó tilẹ̀ ń gbàwẹ̀. Are you fasting Ṣé ìwọ náà ń gbàwẹ̀ bí? in sin Ò ń gbàwẹ̀ nínú ẹ̀ṣẹ̀. and in disobedience, O sì ń gbà nínú àìgbọ́ràn. and yet you want God to listen to you? Síbẹ̀ o sì fẹ́ kí Ọlọ́run kó gbọ́ tirẹ̀. Let us go and pray. Ẹ jẹ́ ká lọ láti lọ gbàdúrà. Lord, Olúwa, give me the grace to be obedient fún mi ní oore ọ̀fẹ́ láti lè gbọ́ràn. and faithful to you always, Kí n bá sì lè jẹ́ kí n ṣe lóòótọ́ sí i nígbà gbogbo. even in fasting and praying, Pàápàá nínú gbígbàdúrà àti nínú gbígbàwẹ̀. that there be no hindrance in getting answers from you in Jesus' name. Kí ó bá bàa sí ìdíwọ́ ìdènà nípa gbígbàdúrà sí ní orúkọ Jésù. Lord, Olúwa, take me ẹ jọ̀wọ́ ẹ ràn mí lọ́wọ́. from where I am today Ẹ gbé mi kúrò níbi tí mo wà lónìí yìí. to where you have destined me to be in Jesus' name. Kí ẹ sì gbé mi ka ibi tí ẹ ti ṣe àyànmọ́ mi láti pé kí n wà ní orúkọ Jésù. Every spirit of depression Gbogbo ẹ̀mí títẹrí ọkọ ẹni bá as a result of disobedience, láti ọwọ́ ṣíṣe àìgbọ́ràn. As a result of disobedience in my life, Nípa ṣíṣe àìgbọ́ràn nínú ayé mi. scatter in the name of Jesus. Ẹ máa gba ìtúká ní orúkọ Jésù. Lord, Olúwa, pull down every satanic opposition even to my life in Jesus' name. ẹ jọ̀wọ́ ẹ sọ gbogbo agbára ọ̀tá tí ń dojúkọ mí ẹ sọ gbogbo rẹ̀ dásán ní orúkọ Jésù. Spirit of envy,
ẹ̀mí ìlara and jealousy, àti ẹ̀mí ìlara àti ẹ̀mí ṣíṣe àìtọ́. preventing me from growing spiritually. Èyí tí ó ń dí mi lọ́wọ́ nípa dídàgbà nípa ti ẹ̀mí. What are you waiting Kí for? wá lohun tí ẹ̀ ń dúró dè? Scatter. Ẹ máa gba ìtúkà. Scatter. Ẹ máa gba ìtúkà. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gba àdúrà. We are going into another series of Bible study. À ń tẹ̀síwájú báyìí nípa lílọ sínú wíwo àwọn ẹ̀kọ́ Bíbélì. We discovered in the last study A ṣàkíyèsí nínú ẹ̀kọ́ tí a kọ́ kẹ́yìn that the wicked shall not go unpunished. wípé ènìyàn búburú kì yóò lọ láì jìyà. From them we discovered so many things. Nípasẹ̀ èyí, a ṣàkíyèsí àwọn ohun púpọ̀. And we receive the records of the wicked things which have been done, whether either in the secret or in the open, that they are judged by God. A sì rí àwọn àkọsílẹ̀ wípé ohun gbogbo tí èèyàn bá ṣe nínú bẹ́ẹ̀ ní gbangba tàbí ní kọ̀kọ̀ gbogbo rẹ̀ pátá ni a ó ṣe ìdájọ́ rẹ̀. And we also discover that every transgression and disobedience shall receive a just recompense of reward. A sì tún rí ìkà náà wípé gbogbo ẹ̀ṣẹ̀ àbí àwọn ìdáwọlé ẹ̀ṣẹ̀ pátápátá gbogbo rẹ̀ ló máa gba ìdájọ́ látọwọ́ Ọlọ́run. Also, we discover that harboring unconfessed sins shall be brought into judgment. Bákan náà, pípa àbí bíbo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ ní ìkọ̀kọ̀ gbogbo ẹ̀ náà pátá ni ó gba ìdájọ́ ní gbangba. And we discover that Saul's disobedience led many others to destruction with him. A sì rí mọ̀ wípé nípasẹ̀ àìgbọ́ràn Sọ́ọ̀lù ó fa ikú ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú rẹ̀. And so therefore we have been warned not to engage in any form of willful disobedience, for sin kills. Nítorí náà, a ti wá kọ́ wa pé àwa kò gbọdọ̀ lọ́wọ́ sí ìdàpọ̀kídàpọ̀ kankan nípa bíbọwọ́ sínú ẹ̀ṣẹ̀. Today we are going into 1 Samuel 28 verses 20 to 25. Lónìí yìí, à ń lọ sínú ìkíni Sámúẹ́lì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 5. We are looking at Saul who engaged in vain fasting. A fẹ́ lọ ṣe àgbéyẹ̀wò Sọ́ọ̀lù tó dáwọ́lé ìgbàwẹ̀ asán. Saul who engaged in vain fasting. Sọ́ọ̀lù ó dáwọ́lé ìgbàwẹ̀ asán. In 1 Samuel 28 verse 20, Nínú ìkíni Sámúẹ́lì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 25. in verse 20, then Saul fell straightway all along on the earth, and was so afraid because of the words of Samuel. And there was no strength in him, for he had eaten no bread all the day nor all the night. Lójú kan náà ní Sọ́ọ̀lù ṣubú lulẹ̀ gbọọrọ ní eékún gígùn rẹ̀ ẹ̀rù sì bà á gidigidi nítorí ọ̀rọ̀ Sámúẹ́lì, agbára kò sì sí fún un nítorí pé kò jẹun ní ọjọ́ náà tọ̀sán tòru. Verse 21 says, and the woman came unto Saul, and saw that he was so troubled, and said unto him, behold, thy handmaid have obeyed thy voice, and I have put my life in my hand. I have hearkened unto thy words which thou spakest unto me. Ẹsẹ̀ 21, obìnrin náà sì tọ̀ Sọ́ọ̀lù wá, ó sì rí i pé ó wà nínú ìbànújẹ́ púpọ̀. Ó sì wí fún un pé, wò ó, ìránṣẹ́bìnrin rẹ ti gbọ́ ohùn rẹ̀, èmi sì ti fi ẹ̀mí mi sí ọwọ́ mi, èmi sì ti gbọ́ ọ̀rọ̀ tí ìwọ sọ fún mi. Verse 22 says, now therefore I pray thee, hearken thou also unto the voice of thy handmaid, and let me set a morsel of bread before thee, and eat, that thou mayest have strength when thou goest on thy way. Ẹsẹ̀ 22, ǹjẹ́ nísinsìnyí èmi bẹ̀ ọ́, gbọ́ ohùn ìránṣẹ́bìnrin rẹ, èmi ó sì fi oúnjẹ díẹ̀ síwájú rẹ̀, sì jẹun, ìwọ ó sì lágbára nígbà tí ìwọ bá ń lọ lọ́nà. Verse 23 says, but he refused and said, I will not eat. But his servants together with the woman compelled him, and he hearkened unto their voice. So he arose from the earth and sat upon the bed. Ẹsẹ̀ 23, ṣùgbọ́n ó kọ̀, ó sì wí pé, èmi kì yóò jẹun,
ṣùgbọ́n àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú obìnrin náà sì rọ̀ ọ́, ó sì gbọ́ ohùn wọn, ó sì dìde kúrò ní ilẹ̀, ó sì jókòó lórí àkéte. Verse 24 says, and the woman had a fat calf in the house, and she hasted and killed it, and took flour, and kneaded it, and did bake unleavened bread thereof. Ẹsẹ̀ kẹrìnlélógún, obìnrin náà sì ní ẹgbọrọ màálùú kan tí ó sanra ní ilẹ̀, ó sì yára, ó sì pa á, ó sì mú ìyẹ̀fun, ó sì pò ó sì fi ṣe àkàrà àìwú. Verse 25 says, and she brought it before Saul, and before his servants, and they did eat. Then they rose up and went away that night. Ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n, ó sì mú un wá síwájú Sọ́ọ̀lù àti síwájú àwọn ìránṣẹ́ rẹ̀, wọ́n sì jẹun, wọ́n sì dìde, wọ́n lọ ní òru náà. So we discover that Saul fell flat. A wá ṣàkíyèsí rẹ̀ pé Sọ́ọ̀lù ṣubú gbọrọ. Haven't heard about what Samuel said. Lẹ́yìn ìgbà tí ó ti gbọ́ ohun tí Samuel ti sọ fún un tán. Saul probably must have included fasting Sọ́ọ̀lù ní láti jẹ́ wípé ó mú àwẹ̀ gbígbà as part of his spiritual exercise in his desire èyí tí ó to mú inquire from God for guidance. èyí tí ó mú bí ìdárayá ti ẹ̀mí nínú ìlépa rẹ̀ láti wá ojú Olúwa In the battle ahead. fún ìtọ́ni nípa ogun tí ó wà níwájú rẹ̀. When we look at 1 Samuel 28 verses 4 to 6, Tá bá wo ìkíní Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹrin sí ẹsẹ̀ kẹfà. 1 Samuel 28, 4 to 6, verse 4 says, and the Philistines gathered themselves together and came and pitched in Shunem. And Saul gathered all Israel together and they pitched in Gilboa. Ẹsẹ̀ kẹrin, àwọn Fílístínì sì kó ara wọn jọ, wọ́n kó ara wọn jọ, wọ́n wá, wọ́n sì dúró sí Ṣúnẹ́mù. Sọ́ọ̀lù sì kó gbogbo Ísírẹ́lì jọ, wọ́n sì tẹ̀dó ní Gíbúà. And verse 5 says, and when Saul saw the host of the Philistines, he was afraid, and his heart greatly trembled. Ẹsẹ̀ karùn-ún sọ wípé nígbà tí Sọ́ọ̀lù sì rí ogun àwọn Fílístínì náà, òun sì bẹ̀rù, àyà rẹ̀ sì wárìrì gidigidi. Verse 6 says, and when Saul inquired of the Lord answered him not, neither by dreams, nor by Urim, nor by prophets. Ẹsẹ̀ ìkẹfà, nígbà tí Sọ́ọ̀lù sì béèrè lọ́dọ̀ Olúwa, Olúwa kò dá a lóhùn nípa àlá, nípa Úrímù tàbí nípa àwọn wòlíì. Perhaps this caused fear into the life of Saul. Pàápàá bí àwọn wọ̀nyí ó dàbí ẹ̀rù nínú ọkàn Sọ́ọ̀lù. And he decided on his own either to fast Ó sì wá ronú nínú ara rẹ̀ láti lọ sínú àwẹ̀ gbígbà. when God did not answer him in any form. Nígbà tí Ọlọ́run kò dá lóhùn ní ọ̀nà kan náà, Let me tell you, jẹ́ kí n sọ fún ọ. there is no fasting that can make God to answer you if you are in sin. Kò sí irú àwẹ̀ káwẹ̀ náà tí ó lè mú kí Ọlọ́run kó dá ọ lóhùn nígbà tó bá wà ní ẹ̀ṣẹ̀. Except you repent. Àyàfi tí o bá ronúpìwàdà. Except you repent. Àyàfi tí o bá ronúpìwàdà. However, when he did not receive any answer, he continued fasting as he journeyed to Endor to seek help from the familiar spirited woman. Bí ó tilẹ̀ jẹ́ wípé kò rí ìdáhùn sí ìbéèrè rẹ̀, ó tẹ̀síwájú nínú àwẹ̀ rẹ̀ bí ó ti ń rìn ìrìn àjò lọ sí Ẹ́ńdórì láti wá ìrànwọ́ lọ́dọ̀ obìnrin tí ó ní ẹ̀mí àbókùsọ̀rọ̀. If you are in problem and you have been praying and there's no answer to your prayers, do you need to seek for witches or people of evil mind? Tó bá jẹ́ wípé o ti ń gbàdúrà ṣùgbọ́n síbẹ̀ o ò tí ì rí ìdáhùn sí àdúrà rẹ, ṣó wá yẹ fún ọ, ṣó wá tọ́nà fún ọ láti lọ wá àwọn ẹ̀mí àbókùsọ̀rọ̀ tàbí àwọn àjẹ́ láti lọ béèrè lọ́wọ́ wọn. As he could not bear the shock of the message of ruin or message of doom from Samuel, he fell rightly on the earth, for he had no strength in him. Níwọ̀n bí kò tilẹ̀ fi ara da ìpayà tí ó dé bá a nígbà tí ó gbọ́ ìdáhùn ọ̀fọ̀ àti àdánù tí Sámúẹ́lì wí fún un, ó ṣubú lulẹ̀ nítorí kò ní okun. Because of the fasting.
nítorí pé kò ní oko nítorí ààwẹ̀ tó ń gbà. When we look at 1 Samuel chapter 28, verse 19, Tá bá wo ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkàndínlógún. verse 19 says, Moreover, the Lord will also deliver Israel with thee into the hand of the Philistines. And tomorrow shalt thou and thy sons be with me. The Lord also shall deliver the host of Israel into the hand of the Philistines. Olúwa yóò sì fi Ísírẹ́lì pẹ̀lú ìwọ lé àwọn Fílístínì lọ́wọ́. Ní ọ̀la ni ìwọ àti àwọn ọmọ rẹ ọkùnrin yóò pẹ̀lú mi. Olúwa yóò sì fi ogun Ísírẹ́lì lé àwọn Fílístínì lọ́wọ́. This brought fear into the life of Saul. Èyí mú ẹ̀rù wá sínú ọkàn Sọ́ọ̀lù. And what happened in verse 20? Kí ló ń tí ó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ 20? Then Saul fell straightway all along on the earth and was so afraid because of the words of Samuel. And there was no strength in him, for he had eaten no bread all the day nor all the night. Lójú kan náà ni Sọ́ọ̀lù ṣubú lulẹ̀ gbọọrọ ní eékún gígùn rẹ̀. Ẹ̀rù sì bà á gidigidi nítorí ọ̀rọ̀ Sámúẹ́lì. Agbára kò sì sí fún un nítorí pé kò jẹun ní ọjọ́ náà tọ̀sán tòru. And we discovered that because of no food all the day and all the night, he was eventually persuaded and compelled to eat the sumptuous meat prepared for him and his team by the familiar spirited woman. Nítorí àìsí oúnjẹ àti omi fún un ní gbogbo ọjọ́ lọ́sàn-án àti òru, wọ́n gbà á níyànjú láti jẹ oúnjẹ àdídùn tí a ti pèsè sílẹ̀ fún un àti àwọn tí ó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀ láti ọwọ́ obìnrin ẹlẹ́mìí òkùnkùn náà. In 1 Samuel 28, Nínú ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n verse 21 ẹsẹ̀ kọkànléníọgbọ̀n to 25. títí dé ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. 1 Samuel 28, 21. Ìkíni Sámúẹ́lì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkànléníogún. And the woman came unto Saul, and saw that he was so troubled, and said unto him, Behold, thy handmaid hath obeyed thy voice, and hath put my life in my hand, and hath hearkened unto thy words, which thou spakest unto me. Ẹsẹ̀ kọkànléníogún. Obìnrin náà sì tọ̀ Sọ́ọ̀lù wá, ó sì rí i pé ó wà nínú ìbànújẹ́ púpọ̀. Ó sì wí fún un pé, wò ó, ìránṣẹ́bìnrin rẹ̀ ti gbọ́ ohùn rẹ̀, èmi sì ti fi ẹ̀mí mi sí ọwọ́ mi, èmi sì ti gbọ́ ọ̀rọ̀ tí ìwọ sọ fún mi. Verse 22. Now, therefore, I pray thee, hearken thou also unto the voice of thy handmaid, and let me set a morsel of bread before thee, and eat, that thou mayest have strength when thou goest on thy way. Ẹsẹ̀ kejìléníogún. Ìjẹ́ nísinsìnyí, èmi bẹ̀ ọ́, gbọ́ ohùn ìránṣẹ́bìnrin rẹ̀, èmi ó sì fi oúnjẹ díẹ̀ síwájú rẹ̀, sì jẹun, ìwọ ó sì lágbára nígbà tí ìwọ bá ń lọ lọ́nà. And in verse 23, but he refused and said, I will not eat. But his servants together with the woman compelled him, and he hearkened unto thy voice. So he arose from the earth and sat upon the bed. Ẹsẹ̀ kẹtàléníogún. Ṣùgbọ́n ó kọ̀, ó sì wí pé, èmi kì yóò jẹun. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú obìnrin náà sì rọ̀ ọ́, ó sì gbọ́ ohùn wọn, ó sì dìde kúrò ní ilẹ̀, ó sì jókòó lórí àkéte. And what happens in verse 24? And the woman had a fat calf in the house, and she hasted and killed it, and took flour, and kneaded it, and did bake unleavened bread thereof. Ẹsẹ̀ kẹrìnléníogún. Obìnrin náà sì ní ẹgbọrọ màálù kan tí ó sanra ní ilẹ̀. Ó sì yára, ó sì pa á, ó sì mú ìyẹ̀fun, ó sì pò ó, ó sì fi ṣe àkàrà àìwú. Verse 25 says, and she brought it before Saul, and before his servants, and they did eat. Then they rose up and went away that night. Ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n sọ wípé ó sì mú wọn wá síwájú Sọ́ọ̀lù àti síwájú àwọn ìránṣẹ́ rẹ̀, wọ́n sì jẹun, wọ́n sì dìde, wọ́n sì lọ ní òru náà. We could see the life of Saul. A lè rí ìgbé ayé Sọ́ọ̀lù. This woman with a familiar spirit Obìnrin yìí tí ó ní ẹ̀mí abókùsọ̀rọ̀ yìí. provided food, Ó pèsè sumptuous food, even with a calf for them. obìnrin
ní àbàwọ́n pé ó pèsè oúnjẹ aládùn dídùn pàápàá ó tún pèsè rẹ̀ pẹ̀lú ẹgbẹ̀rún màálù tó ní. with the evil spirit she had. Pẹ̀lú ẹ̀mí búburú ẹ̀mí òkùnkùn tí ó ní. And Saul was in no way in agreement with God. Sọ́ọ̀lù sì nìyí kò sì sí ní ìbámu papọ̀ pẹ̀lú He Ọlọ́run. was multiplying evil spirit upon evil spirit. Ó ń túbọ̀ mú kí ẹ̀mí òkùnkùn kó túbọ̀ máa gbéga lórí ayé ara rẹ̀. I'm asking you, Èmi wá ń bi ọ́ ní ìbéèrè. you that love food, Ìwọ tí o fẹ́ràn oúnjẹ. do you just eat anywhere you get food? Ṣé ìwọ sábà máa ń jẹ oúnjẹ kóúnjẹ níbikíbi tó bá ti bára rẹ bí? Do you really take joy in eating from anywhere you go? Tàbí ìwọ máa ní inú dídùn àti ayọ̀ nígbà tí o bá ti bára rẹ níbikíbi láti jẹun? No wonder you have been eating dangerous food Alábàjọ tí o ti ń jẹ oúnjẹ tó ní àbàwọ́n from evil spirited people. láti ọwọ́ àwọn ẹlẹ́mìí òkùnkùn gbogbo. And if you are a Christian, you will know for sure your life cannot really satisfy God because you'll be falling and rising, falling and rising, falling and rising, and you will have nothing about heaven in your life. Tó bá yẹ pé ní tòótọ́ ọmọ Ọlọ́run ni ọ́, ó ti máa rí ìrírí rẹ̀ àbí ìmọ̀ rẹ̀ lára rẹ̀ torí pé nípa jíjẹ oúnjẹ tó ti lábàwọ́n yìí, ó máa gbé ìgbé ayé ṣubú dìde, ṣubú ṣeré nígbà gbogbo. And at night, there will be problems over you because those demons will come and press you down. Àti wípé nígbà tí ó bá da ọ̀gànjọ́ òru, àwọn dèmọ́nì ó wá láti máa pa ọ́ lọ́rùn rìn mọ́lẹ̀. You will not be able to read your Bible. O sì lè lágbára láti You lè cannot be able to pray. O sì ní tilẹ̀ ní lágbára láti lè And there's no gbàdúrà. guidance from God. Torí pé kò sí ìtọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run. Because the spirit of the devil is already in you. Torí pé ẹ̀mí òkùnkùn ó ti bà lé ọ wà nínú As rẹ̀. many as are involved in this, I pray God will deliver you all in the name of Jesus. Iyejú gbogbo àwọn èèyàn tó bá ti wà nínú ohun tí à ń mẹ́nu bà yín, Ọlọ́run yóò tú yín sílẹ̀ lórúkọ Jésù. Fasting is a spiritual exercise Àwẹ̀ gbígbà jẹ́ eré ìdárayá to excite the compassion of God with abstinence from food. ó jẹ́ eré ìdárayá ti ẹ̀mí tí ó ń fa ọwọ́ àánú Ọlọ́run sílẹ̀ nípa pé a yára kúrò nínú oúnjẹ. Also with confession of sins and prayer, so as to obtain divine favour. Àti bákan náà ó jẹ́ ìjẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ àti àdúrà gbígbà láti lè rí ojú rere Ọlọ́run. That is, if you just say you are fasting without really praying or confessing your sins, you are only punishing yourself. Èyí tó túmọ̀ sí wípé tí o bá kàn ń gbàwẹ̀ tí o ò jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ tí o sì tẹ̀síwájú nínú àwẹ̀ gbígbà o kàn ń jẹ ara rẹ níyà. In 2 Chronicles chapter 20, Nínú ìkejì Króníkà orí 20 verses 3 and 4, ẹsẹ̀ kẹta àti ẹsẹ̀ kẹrin. verse 3 says, And Jehoshaphat feared and set himself to seek the Lord and proclaim a fast throughout all Judah, throughout all the nation of Judah. Ẹsẹ̀ kẹta sọ wípé Jehoṣafati sì bẹ̀rù ó sì fi ara rẹ̀ sí wíwá Olúwa ó sì kéde ààwẹ̀ já gbogbo Júdà yẹn ni pé ó kéde ààwẹ̀ já gbogbo orílẹ̀-èdè Júdà. It is a person who fears God and who wants to get up and defeat the enemies that will be ready to fast. Ẹni tí ó fẹ́ràn Ọlọ́run tí ó sì ṣetán tó múra tán láti dìde kọjú ìjà sí ọ̀tá rẹ̀ òun náà ló yẹ pé kí ó máa gbààwẹ̀. Verse 4 says, And Judah gathered themselves together to ask help of the Lord, because it is from him only that you can get help. Even out of all the cities of Judah, they came to seek the Lord. Ẹsẹ̀ kẹrin sọ wípé Júdà sì kó ara wọn jọ láti wá ìrànlọ́wọ́ lọ́wọ́ Olúwa pẹ̀lúpẹ̀lú wọ́n ń wá láti inú gbogbo ìlú Júdà láti wá Olúwa. And so we can see from here that the only help you can get is from God. A lè rí níyìn pé ibi kan ṣoṣo tá a ti lè rí ìrànlọ́wọ́ gbà òun náà ni ọ̀dọ̀ Ọlọ́run. In Ezra chapter 8, Nínú ìwé Ẹ́sírà orí ìkẹjọ. Ezra 8, Ẹ́sírà orí ìkẹjọ. verses 21 to 23. Ẹsẹ̀ ìkọkànlélógún títí dé ẹsẹ̀ Verse 21 says, Then I proclaimed a fast there at the river of Ahava, that we might afflict ourselves before our God, to seek of him a right way for us, and for our little ones, and for all our substance. Ẹsẹ̀ kọkànlélógún. Nígbà náà ni mo kéde ààwẹ̀ kan níbẹ̀ lẹ́bàá odò Áháfà
kí àwa lè pọ́n ara wa lójú ní iwájú Olúwa wa láti ṣàfẹ́rí ọ̀nà òtítọ́ fún wa ní ọwọ́ rẹ̀ àti fún ọmọ wẹrẹ wa àti fún gbogbo ìní wa. We need to fast for this nation. A nílò kí a gbàwẹ̀ Things orílẹ̀-èdè are yìí. going and turning upside down. Lọ ó túmọ̀ wípé ohun gbogbo ń dorí kodò. Oh, the government is doing whatever they like. Àwọn ìjọba sì ń ṣe ohun tí ó wù wọ́n. Only God can put them through. Ọlọ́run nìkan ni ó lè fún wọn sọ́nà òtítọ́. If we behave like Jehoshaphat and Ezra and decide right now to fast and declare a fast all over Christian areas, we will see what God will do. Tí wọ́n bá sì lè làkàkà, tí wọ́n bá lè ṣe bí ti Jehoshaphat àti Ezra tí wọ́n sì lè kéde ààwẹ̀ jákèjádò dájú tó bá sì gba àdúrà, a ó rí i pé ìyàtọ̀ yóò wà. Verse 22 says, "For I was ashamed to require of the king a band of soldiers and horsemen to help us against the enemy in the way." Why? Because we have spoken unto the king, saying, "The hand of our God is upon all them for good that seek him, but his power and his wrath is against all them that forsake him." Ẹsẹ̀ 22, nítorí pé ojú tì mí láti béèrè ẹgbẹ́ ọmọ ogun ní ọwọ́ ọba àti ẹlẹ́ṣin láti ṣọ́ wa nítorí àwọn ọ̀tá ní ọ̀nà. Àwa sáà ti sọ fún ọba pé ọwọ́ Ọlọ́run wa ń bẹ lára àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀ fún rere, ṣùgbọ́n agbára rẹ̀ àti ìbínú rẹ̀ ń bẹ lára gbogbo àwọn tí ó kọ̀ ọ́ sílẹ̀. Ezra has boasted in the presence of the king that our God will do and give us whatever we ask from him. We don't need to depend on you. Now, will they go back to that same king? He will ask them, "What about that your God?" I pray that the enemy will not challenge us about our God in Jesus' name. Amen. Ezra ti sọ gbogbo wọn wá jọba pé àwa yóò ṣe ilé yìí, àwa yóò ṣe tọ̀hún, ṣùgbọ́n ní ọ̀rẹ́ yìí àwa ń béèrè lọ́wọ́ Ẹ́sítérì pé níbo ni agbára Ọlọ́run rẹ̀ wà, ṣùgbọ́n mo gbàdúrà pé ọ̀tá wa kò ní béèrè níbi tí Ọlọ́run wa wà lọ́wọ́ wa ní orúkọ Jésù. Verse 23 says, "So we fasted and besought our God for this, and he was entreated of all." That is, he heard us. God will hear you as we pray in the name of Jesus. Amen. Ẹsẹ̀ 23, bẹ́ẹ̀ ni àwa gbàwẹ̀ tí àwa sì bẹ Ọlọ́run wa nítorí èyí, òun sì gbọ́ ẹ̀bẹ̀ wa. Mo gbàdúrà pé nígbàkigbà tí a bá ti ń gbàdúrà tá ń gbàwẹ̀, Ọlọ́run yóò máa gbọ́ àdúrà wa ní orúkọ Jésù. Then we now see Esther chapter 4, verses 15 and 16. A tún máa tẹ̀síwájú, a wo ìwé Ẹ́sítérì orí 4 ẹsẹ̀ 15 àti ẹsẹ̀ 16. Verse 15 says, "Then Esther bade them return to Mordecai this answer." Ẹsẹ̀ 15 sọ wípé nígbà náà ni Ẹ́sítérì rán wọn lọ fi èsì yìí fún Mọ́dékáì pé. Verse 16. Go, gather together all the Jews that are present in Shushan, and fast ye for me. Neither eat nor drink 3 days, night or day. I also and my maidens will fast likewise, and so will I go in unto the king, which is not according to the law. And if I perish, I perish. Ẹsẹ̀ 16 lọ pé àwọn Júù tí a lè rí ní Ṣúṣánì jọ, kí ẹ̀yin sì máa gbàwẹ̀ fún mi, kí ẹ̀yin má ṣe jẹun, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin má ṣe mu ní ijọ́ 3 tọ̀sán tòru. Èmi pẹ̀lú àti àwọn ìránṣẹ́bìnrin mi yóò gbàwẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́. Bẹ́ẹ̀ ni èmi ó sì wọ ilé tọba lọ tí ó lòdì sí òfin. Bí mo bá ṣègbé, mo ṣègbé. Esther was a Jewish woman. Ẹ́sítérì ó jẹ́ obìnrin ará Júù. She knew the power of the living God. Ó sì mọ agbára Ọlọ́run alààyè. When you fast about a particular thing, nígbà tí ìwọ bá gbàwẹ̀ nípa ohun ọ̀ràn kan ṣoṣo, you will not perish. O ò ní ṣègbé. God will deliver you. Ọlọ́run yóò sì gbà ọ́ là. God will take opportunity of that fasting to tell you that he is God. Ọlọ́run yóò sì lo àǹfààní àwẹ̀ gbígbà yìí láti jẹ́wọ́ ara rẹ̀ wípé òun ni Ọlọ́run. Depending on the situation. Èyí tún dá lórí bí ohun gbogbo bá ṣe rí. When God knows this is the right time to answer, he will answer. Nígbà tí Ọlọ́run bá ti rí i pé ó tó àkókò láti dáhùn, yóò sì dáhùn. When God wants to teach you some other lessons for what you have prayed for,
and he will be looking whether you still believe. He will answer later. Tí Ọlọ́run bá fẹ́ kọ́ ọ ní ẹ̀kọ́ nípa ohun tí òun là kọjá lọ, bó bá ṣe fẹ́ kó dá ọ lóhùn, á dá ọ lóhùn. Lẹ́yìn èyí yóò wá dá ọ lóhùn. So we can see when we all know the story about Esther, she went, and before she got to the king was already outside. And before she knew it, the king said, "Come." Nítorí náà, gbogbo wa la mọ ìtàn nípa Ẹ́sítérì. Ní àkókò yìí, ọba tilẹ̀ ti wà ní ìta. Ṣùgbọ́n nígbà tó sáà yìí, ọba wa ṣọwọ́ sí Ẹ́sítérì pé ó yá máa bọ̀ wá. Abstinence from food without seeking the face of God is just a mere carnal exercise. Yíyẹra kúrò nínú oúnjẹ láì wá ojú Ọlọ́run nínú àdúrà jẹ́ ìfìyà jẹ ara ẹni. Let us therefore desist from engaging in such, for it produces no result but just a loss of strength. Ẹ má ṣe jẹ́ kí a lọ́wọ́ nínú nǹkan bẹ́ẹ̀ nítorí kò ní èrè kankan bí kò ṣe ìpàdánù agbára. In 1 Samuel chapter 14, Nínú òkìní Sámúẹ́lì orí 14, verse 28 to 30, ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n títí dé ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. verse 28 says, "Then answered one of the people and said, Thy father certainly charged the people with an oath, saying, Cursed be the man that eateth any food this day. And the people were faint." Nígbà náà ni ọ̀kan nínú àwọn ènìyàn náà dáhùn wípé bàbá rẹ̀ ti fi ìfibú kìlọ̀ fún àwọn ènìyàn náà pé ìfibú ni ọkùnrin náà tí ó jẹ oúnjẹ lónìí, àárẹ̀ sì mú àwọn ènìyàn náà. This was Saul who gave an order that they should fast. But the person going to the war, even when he is fasting, how would that person pray? Èyí ni Sọ́ọ̀lù èyí tí ó fi òfin lélẹ̀ pé kí gbogbo àwọn ènìyàn kí wọ́n lọ sínú gbígba àwẹ̀. Jẹ́ ká wá wò ẹni tí ó ń lọ sí ojú ogun nígbà tó bá tiẹ̀ ń gbàwẹ̀, ọ̀nà wo ló fẹ́ gbà láti rí àyè láti gba àdúrà? So we can see that this is just punishing oneself. A lè wá rí báyìí pé fífi ìyà jẹ ara ẹni lélẹ́yìí dá sí. Verse 29 says, "Then said Jonathan, My father have troubled the land. See, I pray you, how my eyes have been enlightened because I tasted a little of this honey." Ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n sọ wípé nígbà náà ni Jónátánì wípé bàbá mi yọ ìlú lẹ́nu, sáà wò ó bí ojú mi ti wálẹ̀ nítorí tí èmi ń tọ́ díẹ̀ wò nínú oyin yìí. Verse 30 says, "How much more, if happily the people had eaten freely today of the spoil of their enemies, which they found? For had there not been now a much greater slaughter among the Philistines?" Ẹsẹ̀ ọgbọ̀n. Ní tòótọ́, ìbá ṣe pé àwọn ènìyàn náà ti jẹ nínú ìkógun àwọn ọ̀tá wọn tí wọ́n rí pípa àwọn Fílístínì ìbá ti pọ̀ tó. So we discover that they will have killed as many Philistines as possible. But they were fasting, no strength to fight, no strength to run here and there. And as a result, the number of Philistines they could have killed were reduced. But for the grace of God that they were obeying, God was allowing them not to be finished by the Philistines. Àwa mọ̀ báyìí pé ìbàjẹ́ pé wọ́n jẹ oúnjẹ àbí ohun kankan jẹ ọ̀nbá ní okun, ọ̀nbá ti lè ja ìjà láti pa púpọ̀ lára àwọn Fílístínì. Ṣùgbọ́n báyìí torí pé gbígbà àwẹ̀ wọn ò ní okun láti jà, wọn ò ní okun láti sáré. Ìbàjẹ́ pé wọ́n ní agbára yìí, ọ̀nbá ti gbìyànjú láti pa púpọ̀ bẹ́ẹ̀ nínú àwọn ará Fílístínì. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó fún wọn ní oore ọ̀fẹ́ láti lè ja ìjà náà dé sáà kan. And so we discover that the war will have continued, but then because of the fasting that did not allow them to do exactly what they wanted. Ogun náà ìbá tilẹ̀ tẹ̀síwájú, ṣùgbọ́n wọn kò lè lókun àti lè tẹ̀síwájú torí pé nípasẹ̀ gbígba àwẹ̀ èyí tí wọ́n gùn lé. And they smote, verse 31, the Philistines that day from Michmash to Aijalon, and the people were very faint. Ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. Wọ́n pa nínú àwọn Fílístínì ní ọjọ́ náà láti Michmaṣi dé Aijaloni. Ó sì rẹ àwọn ènìyàn náà gidigidi. When you continue to read this chapter, you will discover that they started killing animals and they started
sucking the blood and eating the animals without boiling and so on. They went into sin. Unnecessary fasting leads you into sinfulness. Tí a bá tẹ̀síwájú nípa kíka ẹsẹ̀ yìí sí ìsàlẹ̀, a ó mọ̀ pé nípa jíjà ogun náà, àwọn ọmọ Ísírẹ́lì wá tẹ̀síwájú, wọ́n mú ẹran, wọ́n pa á, wọ́n mu ẹ̀jẹ̀ rẹ̀, wọ́n tẹ̀sílẹ̀ ń jẹ ẹran ara àwọn ẹranko wọ̀nyí torí pé ebi ti pa wọ́n. Wọ́n ti pasẹ̀ àwẹ̀ tí ò nítumọ̀, wọ́n ti pasẹ̀ rẹ̀ lọ sínú ẹ̀ṣẹ̀. So when we look at 1 Samuel 28 verse 20. Tí a bá tún wo ìkíní Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ 20. Then Saul fled straightway all along on the earth, and was so afraid because of the words of Samuel, and there was no strength in him, for he had eaten no bread all the day nor all the night. Ẹsẹ̀ 20. Lójú kan náà ni Sọ́ọ̀lù ṣubú lulẹ̀ gbọọrọ ní eékún gígùn rẹ̀. Ẹ̀rù sì bà á gidigidi nítorí ọ̀rọ̀ Sámúẹ́lì. Agbára kò sì sí fún un nítorí pé kò jẹun ní ọjọ́ náà tọ̀sán tòru. He had already had the result. Òun náà ó tiẹ̀ ti gbọ́ èsì There ara was rẹ̀. no time to pray. Kò sí àkókò láti gbàdúrà. To whom will he pray to? Tàbí ta ni ẹni gan tí yóò á gbàdúrà sí. Because judgment had already come. Torí pé ìdájọ́ tilẹ̀ wá. There is a time to fast and pray. Àkókò wà láti gbàdúrà àti láti gbàwẹ̀. There is a time to draw nearer to God. Àkókò sì wà láti fà súnmọ́ Ọlọ́run. But once you have failed and the judgment comes, there is nothing you can't use fasting to bribe God. God is God. He does not change. Ṣùgbọ́n ní kété tí o bá ti kùnà tí ìdájọ́ bá ti wá, o kò lè lo ààwẹ̀ gbígbà àbí àdúrà láti lè tujú ojú Ọlọ́run. In Isaiah 58, Nínú ìwé Àsáyà orí kejìdínlọ́gọ́ta verse 4, ẹsẹ̀ 4. behold, ye fast for strife and debate, and to smite with the fist of wickedness. Ye shall not fast as ye do this day, to make your voice to be heard on high. Ẹsẹ̀ 4. Kíyèsí, ẹ̀yin ń gbàwẹ̀ fún aáwọ̀, ìjà àti lílù nípa ìkúùkù ẹ̀ṣẹ̀. Ìkúùkù ẹ̀ṣẹ̀ búburú. Irú ààwẹ̀ tí ẹ̀yin gbà yìí kò lè ṣe ìtẹ́wọ́gbà láti òkè wá. When you fast, and after fasting you start to fight, will it be acceptable in the sight of God? No. Lẹ́yìn ìgbà tí ìwọ bá ti gbàwẹ̀ tán, wá jókòó láti máa fi ìkúùkù dé ní adé. Ṣé èyí máa jẹ́ ìtẹ́wọ́gbà lọ́wọ́ Ọlọ́run bí? Verse 5 says, is it such a fast that I have chosen? Is it for a man to afflict his soul? Is it to bow down his head as a bulrush, and to spread sackcloth and ashes under him? Will thou call this a fast and an acceptable day to the Lord? No. Ẹsẹ̀ Says karùn-ún. God. Ẹsẹ̀ karùn-ún. Ààwẹ̀ irú èyí ni mo yàn bí. Ó jọ ti ènìyàn ń jẹ. Ọkàn rẹ̀ ní yà láti tẹ orí rẹ̀ ba bíi koríko odò, àti láti tẹ aṣọ ọ̀fọ̀ àti eérú lábẹ́ rẹ̀. Ìwọ ó á pe èyí ní ààwẹ̀ àti ọjọ́ ìtẹ́wọ́gbà fún Olúwa. So we discover that this is not the type of fasting that God requires. A wá rí báyìí pé èyí kì í ṣe irúfẹ́ ààwẹ̀ tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa lélẹ́yìí. And Zechariah chapter 7 verse 5. Tá bá wo ìwé Sekaraya bákan náà orí 7 ẹsẹ̀ 5. Speak unto all the people of the land, and to the priests, saying, when ye fasted and mourned in the 5th and 7th month, even though 70 years, did ye at all fast unto me? Even to me? This is God asking. Ẹsẹ̀ 5. Sọ fún gbogbo àwọn ènìyàn ilẹ̀ náà àti fún àwọn àlùfáà pé nígbà tí ẹ̀yin ń gbàwẹ̀ tí ẹ sì ṣọ̀fọ̀ ní oṣù 5 àti 7, àní fún 70 ọdún wọ̀nyí, ǹjẹ́ èmi ni ẹ̀yin à ń gbàwẹ̀ yìí fún? Ọlọ́run ló ń sọ̀rọ̀ níhìn yìí. You can't fast and continue to sin. O lè gbàwẹ̀ kó sì tẹ̀síwájú láti máa dẹ́ṣẹ̀. You can't fast and continue to fight. O lè má gbàwẹ̀ kó sì máa jà lẹ́yìn rẹ̀. You can't fast and continue to be envious. O lè má gbàwẹ̀ kí o tún máa ṣe ìlara nínú rẹ̀. And do things that are contrary to God's will. Àbí kó tún máa ṣe àwọn nǹkan tí ó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Fasting breaks a person down spiritually.
Gbígba àwẹ̀ ó máa ń mú kí èèyàn kí ó rí ara rẹ̀ sílẹ̀ nípa tiẹ̀ níwájú Ọlọ́run. And to see God in his mightiness. Àti láti lè rí Ọlọ́run nínú ipá àti agbára rẹ̀. And as you fast, God looks into your heart Àti pàápàá gan Ọlọ́run wo ọkàn rẹ̀. and your mindset. Ó sì ń wo ipò tí ọkàn rẹ̀ wà. And so therefore we need, when we are fasting, to go before God with a good mindset and be broken. And at the same time, call upon him faithfully. Nítorí náà nígbà tí àwa bá ń gba àwẹ̀ náà kí o gbà nínú ìrẹ̀rẹ̀ ọkàn rẹ kí o rẹ ara rẹ sílẹ̀. Lẹ́yìn èyí Ọlọ́run yóò gbọ́ tirẹ̀. I pray God will help us in Jesus' name. Mo gbà ládùúrà pé Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, once again, we have learned in the life of Saul that we should not just fast anyhow. Bàbá lẹ́ẹ̀kan sí a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé a ti kẹ́kọ̀ọ́ nípa ìgbé ayé Sọ́ọ̀lù yìí pé nígbà táwa bá ń gbàwẹ̀ ká má kà ṣe gbàwẹ̀ ṣáá. But it's good to fast. Ṣùgbọ́n ó dára kí a gbàwẹ̀. It's good to fast Ó dára kí a gbàwẹ̀ so that we can be broken down, kí a bá lè wó wa palẹ̀, so that we can pray, kí a bá lè gbàdúrà, so that we can praise you kí a bá lè yìn yín lógo, and require from you what we need from you. kí a sì lè gbà látọ̀dọ̀ rẹ ohun tí àwa náà fẹ́. That power of fasting for righteousness grant us in Jesus' name. Agbára láti gbàwẹ̀ ní gbígbàwẹ̀ ọ̀nà òdodo Olúwa jọ̀wọ́ ẹ dàálù wá ní orúkọ Jésù. God requires fasting. Ọlọ́run béèrè pé kí a gbàwẹ̀. We discover that God said, if my people that are my own people, if they want to pray to me, if they can fast, pray, humble themselves, God says he will hear their prayers and heal their land. Àríkàyé pé Ọlọ́run sọ fún wa wípé bí àwọn èèyàn mi àníṣe bí àwọn èèyàn mi bá lè gba àwẹ̀ tó gbàdúrà tí wọ́n dẹ̀ rere ara wọn sílẹ̀ èmi yóò gbọ́ títí wọn. So therefore, Father, I am saying that you grant us the grace to fast in the right way, in the right sense, and be able to get right answers to our prayers in Jesus' name. Nítorí náà mo wá ń gbàdúrà pé Olúwa jọ̀wọ́ kẹ́ fún wa lórí ọ̀fẹ́ láti lè gbàdúrà láti lè gbàwẹ̀ ká sì lè gba èsì tó yẹ sí àwọn àdúrà wa ní orúkọ Jésù. And at the end of it all, Àti pé lékè ohun gbogbo, draw us nearer unto you, ẹ fà wá súnmọ́ ọ̀dọ̀ rẹ sí i so that we'll be able to do your will kí àwa bá lè ṣe ìfẹ́ rẹ in the mighty name of Jesus. ní orúkọ ńlá àti Jésù. Some people, they eat and eat and eat and eat and eat and eat to the extent they don't even know where they are again. Àwọn mìíràn wọ́n jókòó tí wọ́n ń jẹ wọ́n sì máa jẹ jẹ́jẹ́jẹ́ tí débi pé wọ́n mọ ibi tí wọ́n wà mọ́. We want to submit ourselves to you so that we can meet up with heaven's own will for our life. A fẹ́ yọ̀ǹda gbogbo ayé wa pátápátá fún yín kí àwa bá lè dé ipò náà tí ẹ fẹ́ kí á dé títí dà ó fi dé ọ̀run. I pray God will help us in Jesus' name. Mo gbàdúrà pé Olúwa kí ẹ ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù láti gba àdúrà. Amen. Àmín. Amen. Àmín. Amen. Àmín.